dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì ayélujára ti Satguru Maharaj Ji lójú òpó Facebook àti alájọbí rédíò tí ẹ ti ń gbọ́ wá kétékété tí ẹ sì ń wò wá ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di mú kí wá pípa kú dédé àsìkò yìí bó bá jẹ́ àárọ̀ bó jọ̀sán bó jẹ́ ìrọ̀lẹ́ bó jẹ́ alẹ́ ló bọ́ sí ẹkú dédé àsìkò yìí akú ìfọmọnì ọṣẹ akú kó lè dá tí gbogbo wa ti ń bá kí yóò dáa fún wa kò ní bàjẹ́ mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò tá a pè ní bó ṣe ń lọ èyí tí a fẹ́ máa gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tá a ti máa gbé yẹ̀wò bá a bá ṣe ń sọ èdè òyìnbó a máa sọ ti Yorùbá pidgin kò mọ̀ wọlé bá a bá tún gbé Haúsá Ìgbò náà a máa fi sí fún àǹfààní gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n lè gbọ́ wa yékéyéké èyíkéyìí èdè eléyìí tẹ́yìn bá ń sọ gbogbo ẹ̀ pátá àwa ó sọ ń bí ẹ̀yin ó sì máa gbọ́ wa lórúkọ gbogbo àwọn tí àjọ máa mú ètò ọ̀hún wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín mo fi ń kí wa ìgbà kú dédé àsìkò yìí bákan náà lórúkọ bàbá wa Satguru Maharaj Ji mo kí wa lẹ́ẹ̀kan sí ọmọ arúgbó ṣògùn rèé má ṣe fọmọdé ilé nítorí kó má bàa fi bára wọn jà ọmọ adágbáyọ̀ bí ẹlẹ́ṣin níta bàbá ẹ̀ lórí kí mi gbàgbé orí kí bí ìgbìyànjú múra fẹ́lẹ̀ protest mi ò protest orí kì mí o ambassador fún mi Adénúgà ló kọ mi bàbá wa Satguru Maharaj Ji wọ́n wà pẹ̀lú wa lórí ètò ní àsìkò tá a wà yìí ohun tí a fẹ́ gbé yẹ̀wò ohun tó dáa ni ohun tó ṣe pàtàkì ni ohun tó ṣe kókó ni a máa béèrè àwọn ìbéèrè lónìrànràn lọ́wọ́ bàbá wa Satguru Maharaj Ji. Once again I welcome every one of us to this wonderful evening, to this wonderful program bó ṣe ń lọ as e dey go na you hear am as e dey go na so na the program wey be say we go discuss wetin dey happen for country especially wetin all these our people wey dey talk say dem wan do rally dem wan protest peaceful protest how you take know say that peaceful no go turn to another thing na wetin we wan discuss na wetin we wan yarn be that with our father Satguru Maharaj Ji baba don stand gidigba for my side this evening good evening sir baba. Good evening blessings to everyone. Báwa kí gbogbo àwọn ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí. akínyẹ̀wò ní àtinúkọ ibikíbi tẹ́wọ́ wà ẹ̀bá ìjọsìn lẹ́wà mi alẹ́ ni tàbí òwúrọ̀ ni a kì í pé ẹkú déédéé ìwòye o ire ni ó já sí fún wa. àṣẹ bàbá wa Satguru Maharaj Ji àwọn ẹ̀yin àgbàlagbà nílẹ̀ Yorùbá bọ̀ wọ́n ní ibi tá a lọ òjì ṣùgbọ́n ibi tá a fẹ́ yà á pọ̀ a fẹ́ gbé àwọn ọ̀rọ̀ ńláńlá kan yẹ̀wò lónìí láti bí ọ̀sẹ̀ bíi mẹ́rin a ti sọ lórí ètò bíbá yìí náà bí ọ̀sẹ̀ bíi mẹ́ta sẹ́yìn níbi tá a ti ṣe àwòrán kíní kan tá a fi hàn táwọn ọmọ Nàìjíríà ní a ó ṣe ìwọ́de o protest lórí wípé end bad government in Nigeria ẹ jẹ́ kí n kọ́kọ́ mú béèrè yìí wá náà ṣé ìwọ́de ìfẹ̀hónúhàn ló kàn ló kù wá kù tàbí ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè jẹ́ kí wọ́n ṣe ohun tá a fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kí lójú wòye yín. ìjọba ni ìjọba àwọn aláfún wọn ní agbára láti máa ṣèjọba a dìbò fún ọmọ ṣe tó bá dé débẹ̀ wọ́n fún ọmọ ya oṣù kan ní oṣù méjì ní ọdún kan ní ọdún mẹ́wàá ní àmọ́ lẹ́yìn tá a wà ọdún mẹ́rìnlá fún wọn a lè fi gbogbo agbára Nàìjíríà bẹ́ẹ̀ náà ní ní Áfíríkà bẹ́ẹ̀ náà ní nílùú òyìnbó bẹ́ẹ̀ náà ní gbogbo àgbáyé àti vote ìjọba síbẹ̀ pé bóyá governance ó dáa àbí ò dáa àgbọ̀ láti bẹ̀rẹ̀ ó dàbẹ̀ ní fẹ́ ṣe oko ni tí wọ́n bá tún ilẹ̀ yẹn tó bá gé gbogbo àwọn igi kúrò bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí máa gbé nǹkan lọ. ṣé lẹ́ni a rí pé ìjọba tí bẹ́ẹ̀ ń sìn ìjọba president Tinubu wọ́n ṣe bẹ̀rẹ̀ ní wọ́n ṣe clear oko ọ̀yẹ̀ kan yọ gbogbo àwọn igi kọ̀ọ̀kan kí ni àwọn oko náà ni àwọn oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi tẹ̀lé òfin tó di pé owó tí wọ́n bá budget fún nǹkan owó ní agbábọ̀mí lọ níbi ọlọ́pàá tí ó máa ṣe tó bá wù bẹ́ẹ̀ náà ni àárín àwọn òṣìṣẹ́
pé wọ́n wà lọ́fẹ̀ẹ́ ẹgbẹ́ lè gbé 200 billion kó jẹ́ kí ṣe mílíọ̀nù mọ́ọ̀sì bílíọ̀nù ni lọ́tùlọ́sì rí bẹ́ẹ̀ náà ni ẹni tó ń direct traffic tó fi rẹ̀ tó ń bá obìnrin kan sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ road safety tó mú bíà níjókòó bẹ́ẹ̀ ni a rí ọmọ sùkúù tó pé ń ta tẹ́tẹ́ ọlọ́sùkúù mọ́ ẹlòmíì tó pé kí wọ́n dúró títì bẹ́ẹ̀ náà ni ẹni tó ń tajà lọ́jà gan tó pé gàrí tó ń tà ewé ń bẹ ní kókò tó fi ń ta gàrí so kókò gàrí tó fẹ́ mọ̀ fún wa nǹkan míì ní bẹ́ńdì rẹ̀ bẹ́ẹ̀ so ìyẹn ló fà tó pé kì í ṣe èyí ló bẹ̀rẹ̀ tó pé ó bẹ̀rẹ̀ láti ìgbà tí òyìnbó ti wọlé bẹ́ẹ̀ ni ìgbà tí èèyàn dúdú di èèyàn funfun ló di pé wàhálà dé láìgbà tó òyìnbó dẹ̀ ti dé ló di pé wàhálà wọlé nítorí pé ogun tó ṣẹlẹ̀ kò sẹ́ńtà ló lọ béèrè lọ́wọ́ ẹ̀ nínú ẹ̀mí mẹ́ta bá délé pé bàbá mi ò Ọlọ́hun mi ò kí ló ṣẹlẹ̀ gan-an ẹni tí mo ṣe léyìí tí mo ṣe dára kò sí so àwọn ń bọ̀ ló di pé àìsàn wọlé àìríjẹ àìrímu jàǹbá àìsàn oríṣiríṣi ìjà ló débi tó dé tó pé kì í ṣe ní ìlú bẹ̀rẹ̀ so ọjọ́ kọ̀ọ̀kan ni ọdún kọ̀ọ̀kan ni àmì fi ṣe pé àwọn tá a fẹ́ gbìn torí àwọn igi kọ̀ọ̀kan sì ń bẹ láàrin igi ni pé àwọn kan tẹ́ pé nínú ibi tó ń ṣe wọ́n ti jinlẹ̀ wọ́n ti di alágbára sílẹ̀ tó kò síbẹ̀ ṣe lè ṣe lè yí wọn so àwọn yẹn gbogbo wọn bó ṣe wà ń bẹ̀ ni a máa ìjọba ó wádìí wọ́n sì ń wádìí lọ́wọ́ láti mọ tó ṣẹlẹ̀ tó tẹ bá wò dára ẹ̀ rí pé Tinubu yàtọ̀ ní gbogbo àwọn olórí òun nìkan ni owó federal pé wọ́n lo agbára wọ́n ṣe sẹ́nétọ̀ rí àmọ́ ìgbà yẹn kò sábà bí wọ́n mọ bí nǹkan tó ń lọ nídìílẹ̀ dáadáa so níṣẹ́ tí wọ́n ti rí tó ń lọ ọdún kọ̀ọ̀kan ni wọ́n fi ṣe ẹni tí wọ́n fẹ́ ṣe so ló fà tó pé nísìn àwọn náà kàn dàbí whistleblower gan làwọn bí gbogbo àfi jẹ́ whistleblower pé gbogbo ìdọ̀tí tí ń bẹ nílé nínú ìjọba nínú oko nínú àárín àwọn kan tá à ń pè ní olówó àwọn tá à ń pè ní mẹ̀kúnnù gbogbo kiri ni wọ́n gbọ́dọ̀ tú o so that àwọn òfin ni ajé òfin fún gbogbo Nàìjíríà kì í ṣe àwọn ẹ̀hà kan kì í ṣe ní àwọn ọmọlé kan tàbí àbúkọ dàbí ní sùkúù ni títí tí a bá wọlé everybody gbọ́dọ̀ wà attention bẹ́ẹ̀ni tẹ́kọ̀ máa gbọ́n tí olùkọ́ni ni máa sọ ohun tí ó kọ̀ mọ́ a lè sọ pé olùkọ́ni wọ trouser lẹ́ni ó wọ agbádá ẹ̀kọ́ làbá wá so lẹ́ni tó kàn sí ni pé kí gbogbo wa ká sọ ọ́ pọ̀ èyí tá a bá ní à ń jáde nì oúnjẹ yẹn ń bẹ ń bẹ oúnjẹ tẹ́ máa jẹ ń bẹ tá a la máa lọ bá òun náà la máa bá bá a lọ ṣe ń lọ bá ọ̀nà tá a fi dìbò tó fi wọlé ọ̀nà ẹ̀ náà la tún máa lọ bá wọn pé bàbá o ẹ káàbọ̀ o ẹ̀yin báyìí báyìí ló ń lọ ní dìpátímẹ́ǹtì mi ẹ̀yin báyìí ló ń lọ níbi iṣẹ́ mi báyìí ẹ rí i pé gbogbo ẹ̀ á ṣe é ṣe torí pé kí ni pẹ̀lú ẹ̀rù pẹ̀lú ìfẹ́ pẹ̀lú ìbẹ̀rù pé kí kó bá a dá náà ni so àwọn tó ń fẹ́ ṣe kínní abẹ́rẹ́ tó wọn lọ́kàn ni ọmọ ìyá kan náà ni wá ibi tá a dé yìí ẹ wo tẹ bá rí ọwọ́ tí bàbá gbé lórí one bẹ̀tà edu kò tẹ̀ tí ìpò oṣù méje mọ́ ló kówó kan ó ṣe jù lẹ́nu àwọn kan sọ pé ń padà irọ́ ni bẹ́ẹ̀ lẹ́nu tí nígbà bàbá Ọbásanjọ́ tó pé wọ́n lé Shell BP lọ tó ń ti pé wọ́n yọ Senate President bẹ́ẹ̀ lọ so àṣẹwọlé ni àsìkò yẹ kí wọ́n fún president ní ààyè kó jókòó kó rí tó lọ ó ṣeé ṣe pé àwọn kan bínú tó tẹ bá ń tí ìdìbò ààrẹ ní àwọn ò tiẹ̀ sọ nọ́mbà votes tí wọ́n wí ni wọ́n sọ pé ààrẹ ò pé kò lè rìn kò lè tọ̀ kò lè jókòó títí kò bàbá yẹn ò dá wọn lóhùn ọmọ Ọlọ́run ni kò sọ nǹkan kan
ìgbà tó wáyá tó di pé wọ́n ló wọlé wọ́n lọ sílé ẹjọ́ dá pé àwọn náà wọlé o wọ́n tún wọ́n sọ pé wọn ò gbọ́dọ̀ gbé wọn sípò tó ń bá ṣe bẹ́ẹ̀ kí ni àwọn wo ni àwọn tó yẹ pé kí ni gbogbo àgbáyé àwọn tó ń pààyàn káàkiri tó ń da ìjọba ìlú kọ̀ọ̀kan lú láfíríkà àwọn wà lẹ́yìn wọn bẹ́ẹ̀ ni tó jẹ́ pé kí ni wọ́n sọ bẹ́ẹ̀ gbà tó wáyá tí ọ̀rọ̀ ẹjọ́ wọn wá dájọ́ yẹn èwo ni presidential elections ní bàbá yẹn kò lọ sí iléèwé kò lọ sí yunifásitì. wọ́n ní wọ́n fọ̀jì bẹ́ẹ̀rí. bẹ́ẹ̀ni ṣé ìyẹn la fẹ́ sọ ni nọ́mbà votes wo ni wọ́n ní ìyẹn fi hàn pé wọn ò ní nǹkan ṣe ọkàn wọn ti balẹ̀ pé bá a fẹ́ pàkọ́ àwọn wọlé torí àwọn tá à ń rí àwọn akówó jẹ ní ọ̀rọ̀ pẹtiróòlù àwọn akówó jẹ ní owó bọ́jẹ̀tì bẹ́ẹ̀ lọ tó yẹ pé lẹ́yìn àwọn jókòó lórí téèyàn ń pè ní gunpowder so a fi àsìkò gbé àwọn èèyàn wa kó mọ́ tì wọ́n dàbí tó ibi tá a dé yìí ọbẹ̀ wà lórí náà o kọjú ó jiná kó má tọ́ ọbẹ̀ bẹ́ẹ̀ nì ìjọ fẹ́ ṣe nù torí káwọn kan dúró tó ń fẹ́ dá wàhálà lẹ̀ wọ́n ti ṣe rí tó pé kò success wọn ò succeed wọ́n fẹ́ẹ̀lì ní tó pé ẹni tí ń bẹ ń bẹ ẹni tó ní sùúrù ni ẹni tó fẹ́ ṣiṣẹ́ ni wọ́n fi sọ pé àgbà tí kì í bínú lọ́mọ ẹ̀ pọ̀ kí ló mú àwa ní nàìjíríà gbọ́dọ̀ jà ewu tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà kan tí wọ́n bá sọ pé president ń bẹ ń bẹ ọlọ́wọ́ ń bẹ rárá òun kọ́ ni ológun òun kọ́ ni sójà òun kọ́ ni ọlọ́pàá àwọn kan ń gbà tó yẹ pé kí ni tó ń bá rí ẹni rẹ kan níbì kan wọ́n fẹ́ lo àǹfààní yìí kí láti dànkọrú pé nílẹ̀ àgbáyé lè ní ẹ̀rù òyìnbó ń bà òyìnbó ẹ̀rù èèyàn dúdú ń bà wọ́n pé pẹ̀lú gbogbo ipò tí wọ́n mú ní gbogbo àgbáyé kéèyàn dúdú tún ní ìlú kan ìlú ńlá kan tí wọ́n máa padà síbẹ̀ á jẹ́ pé nǹkan fẹ́ dàrú nìyẹn ló fà á tó kọ́ àwọn ìbò ń gbẹ́sẹ̀ lọ́tún lọ́sì pẹ̀lú owó ipò láti dá nǹkan rú tó àwọn èèyàn ò gbọ́dọ̀ gbà fún wọn wọ́n gbà fún Tinubu tí Tinubu bá dúró ó ṣe dúró ẹ̀rì nǹkan ó dà. ẹ ṣe gan bàbá wa Satguru Maharaj Ji ẹ jẹ́ kí n wá bèrè lè ẹni pé kí àwọn ọmọ nàìjíríà wọn máa protest kí wọn máa ṣèwọ́de ṣùgbọ́n ọ̀nà wo ni àwọn ọmọ nàìjíríà ó gbà sọ fún ìjọba wípé ebi ń pa wá ara ni ará ìlú oúnjẹ ti wọ́n gbogbo nǹkan ti wọ́n ọ̀nà wo ló yẹ kí wọ́n gbà tábà protest. àti ẹni kọ́ máa protest tí mo máa protest èèyàn ṣe bí ọmọlúwàbí ọmọ àgbà ní gbogbo wa presido àní ààrẹ nǹkan báyìí ló ń lọ mo ti gbọ́ àrèsí náà pé ọ̀nà lóyìn kan oúnjẹ ń bẹ ń lù àmọ́ àwọn kan tí wọ́n da ìjọba rú lọ́wọ́ Goodluck tí wọ́n da ìjọba rú lọ́wọ́ Bàbá Ọbásanjọ́ tí wọ́n da ìjọba rú lọ́wọ́ Bàbá Ṣónẹ́kàn tó da nǹkan rú lọ́wọ́ Ṣáyà Àdúrà àwọn tó pé wọ́n ti gbìn wọ́n lẹ̀ àwọn ìbò ti gbìn wọ́n lẹ̀ àwọn ń ṣe bíi pé gbogbo oúnjẹ ẹnì tó ń jáde nì ádà kan fi mọ́tò kó wọn jáde through border lọ sílùú míì tàbí kí wọ́n kó àwọn oúnjẹ ẹnì pamọ́ ṣé mọ̀ pé èèyàn tí ò bá sínú ẹ̀mí nǹkan ńlá ni ewu ńlá ni èèyàn onímọ̀ ìgbà tí èèyàn bá sùn tó ń bá wù ọ́ láà tó bá jí láàárọ̀ báyìí oríṣiríṣi nǹkan ni ó máa ṣe so lẹ́yìn èmi náà kò ń jẹ́ ń bẹ dáadáa a present order fún extra food from abroad ó dẹ̀ ti open ti national store pé kọ́ fún wọn àmọ́ ìyẹn kọ́ kò tó so ẹ̀rí iṣẹ́ mi oríṣiríṣi tí wọ́n ti ń dá sílẹ̀ báyìí láì pé wà so ẹni tí president kan máa wá ṣe ni pé kó gbé owó lù wọ́n owó nìyí pé àwọn ọjà tó ń tà ní kí ìjọba náà kó ṣe kí ni kó sọpọ́ọ̀tù àwọn àgbẹ̀ kó
sọ̀pọ́ọ̀tù àwọn ọmọ iléèwé, kó sọ̀pọ́ọ̀tù àwọn ọlọ́jà. Báwo ni ó ṣe ṣe? Now àwọn gbogbo nǹkan àwọn bíi kòkó, bíi ráìsì, bíi gàárì, wọ́n máa rà á lọ́wọ́ àwọn àgbẹ̀. Ìjọba ló máa wá tà at control prices for the time being. Bẹ́ẹ̀ni tó bá lè ṣe yẹn, wọ́n sọ pé bí kò ṣe rí yìí o, kókò gàárì ẹyẹ báyìí ni ó jẹ. Ẹ lọ sí ọjà báyìí ẹ rí mbẹ. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn báàgì ráìsì ń bọ̀ wálẹ̀ sí 40,000. Àmọ́ kò tó president kó yan wọn bíi 10 tàbí 20 kó fún wọn ní owó ńláńlá kó stock kó lọ by air kó lọ kó oúnjẹ wá láti gbogbo àgbáyé. Torí pé Nàìjíríà ti di ilẹ̀ mímọ́. Nàìjíríà lẹ́yìn tẹ́ bá wo Nàìjíríà nìkan ní òṣogbo ní òsíjà. Ọ̀rọ̀ pé àwọn herdsmen ń wọnú oko lọ, òyìnbó ló plan ẹ̀ pé tí ó bá ṣe bẹ́ẹ̀ wọ́n á dájà lé, àmọ́ lágbára Ọlọhun Maharaj Ji kò rí bẹ́ẹ̀. Tí wọ́n bá send aeroplane bíi 20 lọ́nà bíi ogún ogójì, àwọn aláni owó tó ń di pé rice ń di 25,000 per bag. Ní tí àwọn ìgbò fẹ́ kúrò nù. Ó ṣẹlẹ̀ sí Indira Gandhi tó di pé ó kọ́lé káàkiri, ó wá fi rice báàgì kọ̀ọ̀kan sínú ilé fún àwọn tó ń oríṣẹ́ ṣe. Right? So tó bá dé ó bá lọ ṣe census àwọn tó ń ṣiṣẹ́ graduates, undergraduate bẹ́ẹ̀ lọ, wọ́n á bẹ̀ sí fún wọn nílé kọ̀ọ̀kan. Bá a ṣe gbọ́ ni àwọn ìgbó ní eléyìí ó fẹ́ gbàgbá lọ́wọ́ Amẹ́ríkà, wọ́n ṣe pa á nù. Àmọ́ Tinubu ò ṣe pa torí kò ṣe bí kọ̀mẹ́tì kan jà. Ẹ wo pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀, àwọn bíi Òjìkùtù tó náà máa sá lọ. Bàbá Bọ̀dé George tó gbogbo wọn la sọ fún mi pé rárá ẹ má tẹ̀lé ìròyìn tó ń sọ, àmọ́ pé nǹkan ṣẹlẹ̀ but àmọ́ tó execute kínní ni. A kò sọ pé nítorí pé ọmọ ìyá méjì ń jà, ẹnì kejì wọn pa kílẹ̀ tó mọ wọn ní ẹni tí wọ́n jọ ń jà lórí afẹ́fẹ́ màní. Kì í ṣe pé wọ́n ń jà pẹ̀lú blow tàbí wọ́n lọ sí ríìgì. So iṣẹ́ tí ń lọ nù lábẹ́nu tó yẹ pé ẹnikẹ́ni tó bá ti dà wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ torí wọ́n fẹ́ kí túdú kó dìde. So la fi ń fẹ́ pé àsìkò yìí kíbò kó súnmọ́ bẹ́ẹ̀ ni bàbá Tinubu torí South East Development Commission. Inú àwọn gàmbàrí òdùn, àwọn Fúlàní nínú odò sí. Ìlú òyìnbó gan wọ́n ké báyìí, àwọn western countries wọ́n ké pé bàbá yìí ti ṣá wa lẹ́yìn o. Pẹ̀lú eléyìí Ìgbò pẹ̀lú Yorùbá inú súnmọ́ra wọn. Tí wọ́n bá dẹ̀ súnmọ́ra wọn, wọn ò ní ráyè wọ àwọn Fúlàní mọ́ lókè. Ẹ rí i pé Nigerian peace a máa bọ̀ iṣẹ́ táwa wá ṣe ni ìpè kí ìṣọ̀kan wà. So lórí ìṣọ̀kan yìí ó yẹ kí ìjọba move very fast. Alọ́mọ ń ké ebi ń pa àwọn ẹgbàá kọ́lọ́kùn. Rárá kò sí pé ọlọ́pàá ń lọ bá wọn jà rárá. Ọlọ́pàá lè wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó fẹ́ protest kán máa lọ. Òun ní gbà wọ́n kán lọ gba ibi tí báǹkì wà. Òun ní gbà wọ́n níbi tí prison yard wà. Òun ní gbà wọ́n níbi tí NEPA wà. Òun ní gbà wọ́n níbi tọ́jà wà. Bẹ́ẹ̀ ni torí pé kíni ẹni tó bá mọ wàhálà tí gbogbo wa go through ní àsìkò Biafra up till now, South East Development Commission ló jẹ́ kí lómi ìtají lójú oorun bí bá ṣe bẹ́ẹ̀ nǹkan rọ́gbọ́ ọ. A lè mọ̀ pé lórúkọ bàbá wa Maharaj Ji ìwé ìwọlé dé. Àṣẹ àmín. Ẹ ṣé gan bàbá wa Satguru Maharaj Ji. Ẹ jẹ́ kí wọ́n béèrè yìí. Ìjọba àpapọ̀ láti ọwọ́ àjọ ẹ̀ṣọ́ tó ń ṣọ́ ibodè tá a mọ̀ sí Nigerian Customs Service lénìí níròyìn gbé wípé wọ́n ń pe owó kan ní import duty àti àwọn tax, àwọn charges tó jẹ́ pé bí wọ́n bá gbé ráìsì àpò kan wọlé láti òkè òkun ó lè yẹ tó bá san.
ìrẹsì gàrí jéró àtàwọn oúnjẹ oríṣiríṣi bẹ́ẹ̀ wọ́n ní ìjọba àpapọ̀ ti sọ wípé wọn ò gbọ́dọ̀ gbámọ́ lórí àwọn nǹkan tó bá ti ń kó wọlé lórí oúnjẹ látòkè òkun sí nàìjíríà so bí wọ́n ṣe ń kó wá ọ̀fẹ́ ni wọ́n mọ̀ kó lọ sọ́jà àwọn yóò mọ̀ ríra. bẹ́ẹ̀ náà ni ìròyìn tún gbé wípé ìjọba àpapọ̀ ní àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ta bag of rice 50 kg ní 40,000 naira. ẹ wo ìròyìn méjèèjì yìí àkọ́kọ́ ti àwọn owó tí wọ́n níwọ̀n ní máa gbà mọ́ lórí àwọn nǹkan tó bá kó wọlé ṣé èyí gangan ní ọ̀nà àbáyọ ni tàbí káwa gangan fún ara wa gbé tiwa ká ṣe bí ó ṣe di jíjẹ káwa náà máa gbìn ìrẹsì gbìn ẹ̀wà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan lórí ètò ààbò kí wọ́n rí pé ètò ààbò ó dúró dáadáa àwọn èèyàn á lè lọ sóko láti lọ dá oko ọkàn á balẹ̀ àbí kọ́ máa kóúnjẹ ìwọlé náà ní ká tẹ̀lé ewu lẹ́rù yìí pé ó máa ṣe wá lórí ní nàìjíríà. ọ̀nà méjì náà ní kẹ́hìndé àti táyé ni bẹ́ẹ̀ nítorí owó tí wọ́n fún àwọn àgbẹ̀ ń sìn owó ńláńlá ni àmọ́ kò gbọ́dọ̀ rí bí tẹ́lẹ̀ láti bí 20 ọdún sẹ́yìn àwọn kan ń bẹ ní ọ́fíìsì tí wọ́n pera wọn ní àgbẹ̀ tí wọ́n ṣèwé pé wọ́n ti rówó gbà. wọ́n lo táì àwọn wọ́n dàbí àwọn òyìnbó náà ni òyìnbó wọlé ó ní àwọn ni wọ́n rí rìbá Benue ṣé bóyá Benue wà lókè ni ṣé Benue wà lẹ́sọ̀ nítorí wọ́n lé ojú pé ká gbà fún ìjọba méjèèjì ni ó máa bá lọ torí pé èmi ń pa wá ń sìn afẹ́ jẹun àmọ́ ló ń tẹ̀bi ẹni kó fẹ́ ṣubú yìí ànídúró ká gbé omi kaná ká bẹ̀rẹ̀ sí sebẹ̀ á fún ní búrẹ́dì á fún ní gàrí mu so ohun tí ìjọba fẹ́ ṣe nù tó di pé along with pé wọ́n fún wọn ní freedom láti import bẹ́ẹ̀ náà ni wọ́n máa encourage local entrepreneurs láti jẹ́ pé wọ́n máa ṣe nítorí tí ìjọba ẹ̀rọ ń gbàjọba ní wá rí pé ẹ̀wọ̀ a ní agricultural bank a ní rice growers association tẹ́lẹ̀ cotton grower gbogbo ẹ̀ ló disappear tá la fẹ́ bá wí àwọn tí ń bẹ ń bẹ̀ ni àwọn ní òótọ́ ni pé APC government ló wà 8 years ago but olórí ló ṣe pàtàkì ìdòdò olórí tí ń bẹ ń bẹ̀ ń sìn àti iṣẹ́ ọwọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́ everybody tó bá dìde ní Nàìjíríà Àbújá kọ́ ni o Èkó ni o Èkó nítorí pé èèyàn ò ríṣẹ́ ń bẹ̀ so Èkó ò ní bàjẹ́ ó wá di pé Nàìjíríà kò ní bàjẹ́ o ntí a wà lẹ́nu báyìí sódà gbogbo tí wọ́n wọlé kò yẹ pé à á bẹ̀bẹ̀ kí àwọn custom kó má gbà pé nítorí pé wọ́n fẹ́ máa ní kí kó má gba custom ó yẹ kó máa chẹ́ẹ̀kì àwọn tó ń bọ̀ wálé nítorí àwọn míì ọ̀nà ẹ̀ máa fi ń ra oògùn ammunitions tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn dry dock yẹn ó yẹ kó inspect container ní Àpápá ọ̀nẹ̀ kó tó gbé lọ sí dry dock èwo ni container míì tó pé wọ́n á kọ́ gbé láti Àpápá lọ síbi tó ń gbé lọ ni tẹ́nìkan ò lè fọwọ́ kàn kì í ṣe pé à ń bínú sí wọn bá wọn jà but àsìkò ti tó olúkúlùkù kó jáde kárí mọ́lẹ̀ tí ń bẹ lára wọn torí àsìkò yìí ó ti dé bíi tẹ́ pé ẹni tí ó ti wà ní àsọtẹ́lẹ̀ yìí pé by 21st century dúdú á padà sí ipò wọn tẹ́lẹ̀ bí aṣíwájú gbogbo orílẹ̀ àgbáyé ibẹ̀ là ń lọ báyìí so president mo gbọ́dọ̀ relax ara ní ṣe sọ lẹ́ẹ̀kan wọ́n send aeroplane ọ̀bájọ́ ọ̀gbọ̀n wọ́n máa lọ gbé èrò wọlé kó fún wọn lọ́fẹ̀ẹ́ ó bá ṣe é ṣe kó rí i pé àwọn farmers yẹn à pè wọ́n jọ ní local government kọ̀ọ̀kan wọ́n á dẹ̀ bá wọn sọ̀rọ̀ wọ́n á mọ̀ wọ́n á mọ àdírẹ́sì wọn so pẹ̀lú àdírẹ́sì wọn àti NIN wọn ni wọ́n máa fi open bank account kò gbọ́dọ̀ go through ẹnì kankan tó gbọ́dọ̀ tí wọ́n ti mọ ilé tó ń gbé wọ́n mọ ilé ìwé ẹ̀ wọ́n mọ ibi iṣẹ́ ẹ̀
wọ́n mọ ọmọ àdúgbò tó jẹ́. So ìyẹn tó bá ti ń ṣe yẹn kẹ́rí gbogbo nǹkan á change àyípadà. Àti pé à ń gbọ́ pé buses ń wọlé, ó yẹ kí wọ́n ní government trucks tó máa lọ kó oúnjẹ wá. Pàápàá a rí nínú àwọn ọjà ni tó pé ẹ rí i pé ọsàn ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n tún máa láti kọ́ wọn ní bó ṣe máa tèkè àwọn yẹn. Sódà ọ̀gẹ̀dẹ̀ míì wà tó pé ó tiẹ̀ tí ìbàjẹ́ tán wọ́n tún lè lò fún bisikíìtì. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi tó pé a mọ̀ pé tí inú wa bá ń dùn, ìmọ́lẹ̀ ayọ̀ á fi ọ̀nà míì tá ó lè máa ṣe nǹkan tuntun láàrin wa. Ni wọ́n sọ pé tí ọba bá dáa ìlú á tòrò, ìlú Nàìjíríà á tòrò. So ẹ ṣe gan bàbá wa Satguru Maharaj Ji. Ẹ jẹ́ kí n mú ìbéèrè ilé wa Yorùbá ká tó tún sọ èdè òyìnbó díẹ̀. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ó sọ̀rọ̀ kan lórí ètò kan láàrin ọ̀sẹ̀ ilé ìtawà yìí níbi tó ti ní ó ní Nàìjíríà ìṣòro tá a ní tó fà á tí gbogbo nǹkan fi wọ́n. Ó ní kò ṣẹ̀yìn àwọn tí wọ́n fẹ́ ìyàwó 4, 5, 6 tí wọ́n wá bí ọmọ bẹ̀rẹ̀ pé òun gangan lórí sun ìṣòro bí nǹkan ti rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n Délé Mọ̀mọ́dù fún ní èsì padà lánàá. Ó ní òde òyìnbó ni wọ́n fi kọ́ we failed Nigeria, wípé kì í ṣe ọ̀rọ̀ yìí pé èèyàn fẹ́ ìyàwó 4, ìyàwó 5, ìyàwó 6, èèyàn bí ọmọ 20, 30 pé nǹkan ní ìṣòro Nàìjíríà. Ó ní àwọn olóṣèlú gangan ní ìṣòro Nàìjíríà. Olóṣèlú èmi níyàwó kan ṣùgbọ́n àwọn girlfriend tó ní 5, 6 a máa fún wọn ní 100 million naira, ralé fún wọn lókè òkun, gbé mọ́tò lówó iyebíye fún wọn. Ó ní àwọn gangan ìṣòro lẹ́yìn. Ó ní Délé Mọ̀mọ́dù tí ní àwọn tó níyàwó 4, 5 tí wọ́n bímọ 20, 30 yìí, ó láwọn gangan ni ó ń ran Nàìjíríà lọ́wọ́ nítorí pé púpọ̀ nù wọn ló ń lu àwọn ọmọ yìí fún ọ̀gbìn tí wọ́n fi ń gbin ẹ̀gẹ́, gbin iṣu, tòmátò táwa èèyàn ń rí jẹ nínú ọjà. Bàbá wa Satguru Maharaj Ji gẹ́gẹ́ bí àgbà, ṣé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ yìí ṣé ẹ rí bí ọ̀rọ̀ ọlọ́gbọ́n àbí ọ̀rọ̀ àgọ̀ tàbí ó kàn ń láti la ẹnu kó sọ̀rọ̀ àbí lóòótọ́ nìkan tó sọ? Wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ ó ṣetán àti gbẹni. yóò máa gbẹ lọ ní ọ̀rọ̀ ọmọ Fáyọ̀ṣe Mọ̀mọ́dù kò sí ẹni láàrin wọn tí ò gbọ́ tí mò ń sọ pé èyí lè rí Ọlọ́run bẹ́ẹ̀. Torí Ọlọ́run ni ẹ̀mí Ọlọ́run tí ń darí èèyàn, tó ń darí èkúté, tó ń darí ẹ̀gẹ́, tó ń darí iṣu, tó ń darí odò. Gbogbo òyìnbó ti mú ní ẹrú nínú ẹ̀mí. Ó dàbí ẹja tó bọ́ sí òkè odò, kí ló máa ṣe? Yóò máa lanu. Nítorí ṣé wọ́n ní nínú ìwé ẹ̀rí tí gbogbo ń tẹ̀lé, wọ́n ní go ye and multiply. Ẹni orí kẹ́ máa bí ọmọ lọ. Kọ́ máa bí sí, kọ́ máa rẹ̀ sí. Kọ́ máa bí, kọ́ máa rẹ̀ sí. Láàrin wọn dókítà yọ ń bẹ̀, máníjà yọ ń bẹ̀, àgbẹ̀ wa yọ ń bẹ̀. Àmọ́ ó yẹ ká fi òfin yìí ní múlẹ̀. Ìmúlẹ̀ ní pé mo ti sọ tẹ́lẹ̀ wípé ẹ bá jẹ́ primary 6 ni o, or primary 20 ni o, or primary 30 tó di professor. Kí á ní ìta máa ń pè ní continue education center. Yes. So that tí n bá jáde as a high school graduate máa wọ ibẹ̀ yẹn lọ. Ibẹ̀ yẹn àǹfààní ó wà tí ẹni tó bá fẹ́ ṣe farming, ẹni tó bá fẹ́ ṣe agriculture, ẹni tó bá fẹ́ ṣe fashion and design, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Awakọ̀ àwọn kan wà tí wọ́n fẹ́ sọ pé ok mi ò mo fẹ́ di doctor o, a fún láyè láti lọ sí yunifásitì bẹ́ẹ̀ lọ. Táyà bá wà bẹ́ẹ̀ ẹ̀rí kó dà. Àmọ́ jù bẹ́ẹ̀ lọ, ọmọ Yorùbá in particular, èèyàn dúdú tí ò bá bọ̀rìṣà èṣù ni, yóò máa da nǹkan rú ni. Tó fà á pé gbogbo ń sọ tó ń sọ tó pé kò so lórí mọ́.
kò sẹ́ni tó dúró pé wọn irú Tinubu tó dé yìí ni gbogbo àṣírí yẹn yọ síta tí wọ́n rí pé ẹ̀bọ òun tá a rí kò rí bẹ́ẹ̀ ètò pé ayé ò kì í ṣe ayé asán tí wọ́n bá ti ń bọ̀rìṣà á mọ̀ pé láti bẹ̀rẹ̀ báyìí títí téèyàn máa fi dàgbà ọmọ ipò tí iṣu ń gbà ewédú pàgùdá ẹ̀gẹ́ omi gbogbo wọn ni ẹ̀mí Ọlọ́run bẹ nínú wọn tó ń dẹ̀ ń sọ̀rọ̀ àmọ́ àgbóhùn wọn torí pé ojú nírì ti fọ́ so mo rántí bàtà lọ sí program kan tó ní Southern Solidarity ní Lẹ́kọ̀ọ́ Salami Stadium wọ́n wá bẹ́ẹ̀ Fáyọ̀sé dìde tó ń sọ̀rọ̀ wọ́n ní Jésù ní mo mọ̀ ní eléyìí ó sì wà ń bẹ̀ Jésù ní Fáyọ̀sé ń pè bàbá ẹ̀ ò pé Jésù ìgbà tó yá kí ló ṣẹlẹ̀ wọ́n disgrace ẹgbẹ̀yìn ni nítorí pé kí ni tí gómìnà bá jókòó tí wọ́n vote gómìnà síbẹ̀ pass gómìnà ò lè lọ́mọ ẹ̀kọ́ sọ pé who are you rẹ̀ ìjọba ó díìlì pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀mí tí a bá ti rí ẹni yẹn tó sọ pé kákò níbikíbi tó ń bá wà ẹ̀mí Ọlọ́run ló sọ̀kalẹ̀ òun bó ṣe wà kò lè ríran kò lè gbóhùn ire ni mi máa ṣe so Fáyọ̀sé sọ bẹ́ẹ̀ àwọn Adélé Mọ̀mọ́dún sọ pé rárá o àwọn ọmọ tó ń bá bí gbogbo wọn kọ́ ni o ìjọba wo àwọn terrorist ní tí wọ́n bí ní Kaduna Kano Zamfara tó pé kí ni wọ́n kàn bímọ rẹ̀rẹ̀ sílẹ̀ ni wọ́n mójútó wọn tó pé wọ́n tú wọn síta ẹ̀bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn bílíọ̀nù ó wà yóò máa fún wọn lóúnjẹ tí wọ́n jẹ láàárọ̀ àti alẹ́ instead kan fi owó ní dá kọ́mpìnì sílẹ̀ kún fún wọn níṣẹ́ kún máa kún wọn níṣẹ́ so àwọn méjèèjì wọ́n dàbí afọ́jú méjì tó ń sọ pé erin fáànì lórí tàbí erin ó dàbí ejò tó pé ẹni tó sọ pé fáànì etí erin yẹn ló fọwọ́ kàn èyí tí bí ló ní ejò ní ẹni jẹ́ kí ní ẹnu ẹ̀ tó gùn ló fọwọ́ kàn ìmọ̀ ni wọ́n ní àwọn méjèèjì ni torí pé ìmọ̀ ló gbé wọn débi tó ń dè yìí àmọ́ wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ ó dàbí ẹlẹ́ṣà tó kó ní lẹ́rù lọ torí lẹ́yìn èyí tó kàn ní tó yẹ kó mọ ó yẹ kó dùnkù kó kàwé ìwé ìwé ni wọ́n kà wọn ò kàwé délẹ̀ kó lọ wádìí ní Sanskrit studies tí wọ́n sọ tó ìbò òfin fẹ̀mọ́ ibẹ̀ ni àṣírí gbogbo inventions ayé ń lọ kó bẹ̀rẹ̀ pé ta ló wà ní rẹ̀ wọ́n á ní Satguru Maharaj Ji ni so èyí tó sọ yìí gbogbo wọn ò tẹ̀lé àṣà pẹ́ẹ́kún tẹ̀lé àṣà ni ó yẹ kó dúró tí mi ò mọ̀ bóyá Fáyọ̀sé ọmọ Ìgbò ni o tàbí Délé Mọ̀mọ́dún ọmọ díàyè ni tó bá jẹ́ Yorùbá tó borí ẹ̀ bá pé ó yẹ kó rí i pé ìmọ́lẹ̀ ti tàn sílẹ̀ sí Nàìjíríà ń sìn tó pé yóò dáa gbogbo ohun tí wọ́n wí ni ẹ má fọ wọn kò fẹ́ tì wá sẹ́gbẹ̀ẹ́ kan ni kò mú iye wá kò mú ọgbọ́n wá kò mú tí ó kẹ́kọ̀ọ́ yẹn lè rò pé ǹjẹ́ ní tiẹ̀ ìyẹn lè bọ fárí ní àbí ilé ibo ló ti wá wọn ní Fáyọ̀sé Ifá àti bo ní tiẹ̀ ọ̀bọ fámọ́ sọ̀rọ̀ ló fi sọ bó ṣe wù wọ́n ni àwọn ìbò ní garulus. Thank you. Ẹ ṣé gan bàbá wa Satguru Maharaj Ji. I would like to ask some question in English for the purpose of our listeners and our viewers that is watching us live and direct on Facebook on our Satguru Maharaj Ji page. Thank you. We really appreciate you. My question is this: Nigeria is facing a very difficult time right now. How do we manage? How do we cope? And how can we get out of these challenges? It's not only Nigeria, Africa and the world. Okay.
We saw how Biden surrendered. Yes. After he lost control, he knew what was going on in Ukraine, and now they are supporting Ukraine. They know that they cannot win. Supporting Gaza, they have to resign. American democracy is in shambles. They plan to overthrow government all over. And even their research they are making. There's one seed, they call it one agriculture. Once they put the seed in any part of a place, 100 kilometers around it, it will kill all the trees, all the plants there, whether foodstuff, because they want to turn the whole place into hybrid. The same way they have invented a fish, the one they put in one area there. Now, for me, the only thing I can say is that so that is just what we are facing now, what the Orimbo man brought. They are saying science, technology, development, and today nothing has happened. Why? Because we did not read Bible and Quran to become a leader race in the past. We were following our culture and tradition, and that is what I have recommended. Everybody should start practicing Ogun, Oya, Ifa, and so on. Ifa will tell you what to do, what not to do. They are more or less like the brakes in the human mechanism or car, that always when you are overspeeding, you slow. So whatever is going on now is not new, but unlike the whole world, Nigeria plays a very strategic role in the Homo sapiens living on this earth, because Nigeria happens to be the most populated black country in the world, and many of almost all the European countries, they evolved from Nigeria. Yes, when the whole earth broke into pieces, right, you see them spread, and they gave rise to nation states, countries, communal. But the source of our being, the center of gravity, the center of conflict resolution, is always in this area called Nigeria. So if Nigeria is having a problem, yes, we need to sit down and respect each other. Yes, our culture and tradition. When you go into Yoruba culture and tradition, you find the same similarity with the Igbo man, with the Ghanaian, with the Bantus, and so on and so forth, where you can talk to a leaf and the leaf will answer. You can talk to a river and the river will answer. You can talk to a dog and the dog will answer. And so, in the absence of that, if we say, because there's lack of food, because everybody is now becoming like European, and don't forget, my father said, our father said, Ewekuko, láìsí ọkọ́ àti àdá kò pé o, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa. Yes, that does not say I will not go to school. But the farming is meant for us to go closer to nature, so that the plants will be talking to us on what to do. And so the situation we are here now is so pathetic, but it's not lost. What we need to do is what the government has started, but not enough. I am recommending that in addition to what the president has done, it should increase, get about 12 trusted men, and 12 women, if possible. They go around the world, order for all kinds of food, only they have to check up, because the Igbo man can give us, I'm surprised that even rice expires, because the world is changing to another kind of sodomy kind of world. Otherwise, how can rice expire? So they have to go around, bring in all kinds of foods.
Yes, go to South Africa, go to Kenya, import the foods. Then along with it, the farmers that have been denied the chance by the Europeanized black man who called himself a farmer on tie, who always interpolate the figures, like how people do budget padding. If you want to buy a house in London or America or Japan, so this kind of area, right, the government will now take over to make sure that the farmers are talked to. The president can, even if possible, delegate somebody. I wouldn't mind to be one of them, to be going to the villages, know them, get their list. We can get it through their telephones, and then what do? We give them loans, 1 million each farmer, 1 million, and then there will be a kind of a communication that will help them. The communication will be such that there will be a kind of magazine showing the faces of all those who have been given money, and then there will be what we call competition or contest. The best farmer, the best rice grower, the best yam grower, the best gardener grower. And we know them, they become, the world will see them, they feel them, and so there will be nothing missing. But along with it is the question of how do we ensure that there's no argument there. That is where state police comes in, local government police. Anybody who tells you that state police will cause trouble is just like somebody who is talking from his what? Who doesn't know anything. It doesn't mean anything. It's a blunt. Oh yes. So the state police will help a lot. Local government police will help a lot. And not only that, how do we control them? Very easy. We have state police. It becomes the assistant inspector of general police of your state, assistant commissioner of police, Ogun State, assistant inspector general of police, Nasarawa State. They will be handling there. And not only that, we go ahead. How do you employ policemen without the prior knowledge of the Inspector General of Police? No, it's a nullity. Police Service Commission cannot, I repeat, be given the authority to handle employment when an Inspector General is there. It becomes politicized. We can't politicize this area. Why? We need men of conscience, and our Nigerians are ready. So if, given all what I've said here, if we follow it, then not only that, there must be delivery, the markets. There has to be a situation where these goods that are being imported are kept in a place where the ordinary man will go and buy in controlled prices. It can be done if really we are sincere and honest. And I believe that Mr. President, he will make history by making sure that all those men and women who help to secure Lagos State. I can remember Papa Ganifa Emi, Falano, Otumba, Are, Hazan, all of them, they are there. They should be given services to secure. Yes, once this simple system or policy works here, it works anywhere in the world. In other words, these people I've mentioned, if they are still there, and okay, at least we need people who are practicing the tradition of our ancestors, who are always guided and conscious of the fact that if they go wrong, they will be what? Yes, only in Tobadale, Abale. But this is not the same with Hausa Fulani. It's with Hausas, they were there. They followed it, but Fulani man is an European. They don't follow it, they carry religion, and religion cannot help.
So these are the things we are saying. And so above all is that today, if you know that things are not okay, they should use the holy name, the original name of the Creator called Maharaj. Anybody who says you this is not true, ask him to swear with ordinary water. Within 1 week, he will not be alive. Why? Because he's trying to what? Mislead the person to death. The scripture said, Igbesi ọkan, every step is between life and death. Who will be happy? We just lost Senator Mba. Yes. Now, this afternoon, they told me that Onyeka Okwenu is gone. Yes. I beg. Our family, our race, they live 200. Go to Onisha. You see people 148, 150. They are not open to the world. They are there. So we need a leader like Tinubu, President Tinubu, with due respect. From what we see in him, during the political campaign, all the insults they gave him, he did not answer anybody. That is a sign that this person, he will be listening, because he now knows where the shoe is biting. So I believe with the little I've said here, more will be coming on. It will help a deal. I'm advising our brothers and sisters, in the level of what you see here now, the Education Fund, Southeast Development Fund, Commission, and indeed, if you go to the states, the money that the president gave them, they are involved in so many palliatives. Yes. It's going on. So we cannot sit down and allow Oyinbo to use few disgruntled elements in our midst. Yes, because, hey, elections were held. They say, no, we disagree. They went to court. They say, we disagree. They don't even want to respect Supreme Court order. Are they not Nigerians? We have to tell them, oh, please, in the name of all that is good in life, remember that up to now, we have not overcome the pain, the misery that followed wet here in 1962, Biafran War in 1967, and ended in 71. Hey, what about those who lost their children, who lost their wives, who lost their farm, the produce? Some, they worked and worked hard. Today, there's no breadwinner. If you think deep and deep and deeper, you realize that the best approach is to be in love. To be in love is to go to the president, to your state governor or your chairman, lay down, this is what is going on. Instead of you going out and breaking shops of somebody who went to borrow money for this shop, where is he going to get another money? Remember, last year, when Mr. President asked that all the directors of banks, they should meet to explain certain things, almost about 10 of them, they didn't come back to Nigeria. In a situation like, what would you say? Look at Lara going down. It can't go down. The president must see to it. Look, Lara is 1,600 for $1, they say, or 1.8 for pound, and then 1.75 for euro. All the government has to do, print more money, and say 1 naira $2, 1 naira £1.50, right? What next? You stop importation of certain things, luxury goods. You put tax on alcohol, fashion, furniture. You leave tax on books for universities and schools, no taxing. Now, hotel, you put more tax on hotel. You put on tax in people who go to the hotels. You put tax on people who sell alcohol on the road, then you stop.
No food should be sold in the public anymore. It should be within the houses. And the government should build it for them. Yes, because the money is for Nigeria and it's for Nigerians. So you can see there are lots and lots that will be coming up, at least with this very one. The way the president has started, believe you me, my friend, please, humbly please, remember that that brother is your brother. Yes. That mama is your mother. Whether it's Igbo, Yoruba, Hausa, Chekiri, or Fulani. We are one Nigeria. We are one Nigeria. Thank you, Father Satguru Maharaj Ji. Let me quickly take this question. What do you have to say about the issue of Israel and the Prime Minister of British? Because the issue of Israel and Gaza is, I think we have been expecting something soft for the past 2-3 months now, but instead of getting soft, getting better, it's getting more bad, throwing bomb here and there, destroying big companies, houses. What do you have to say about the issue? The whole issue stems out from confusion, distortions on the history of life. When the history of life is written and you cut away the black race, then just like somebody climbing a ladder to the top and asks you to cut the bottom, how will he come down? So now the whole world is standing on one leg of a white man, and when a human being is standing on one leg, what will happen to that human being? He will fall. Yes. He needs 2 legs. And that is what has been proved by my presence. Now, the same confusion is on that who owns the God of the time. The Americans are claiming that God came on Ontario River. The Israelites too are claiming that yes, Jesus was there in Bethlehem. But the present Israelites, they say, lie. In fact, last month, when President Vladimir, with due respect, Vladimir Putin of Russia came out to say that this is not the time to subscribe to this kind of scam, hypocrisy about who and what is Jesus the Christ. That Jesus was a black man. The Europeans, they stood up. They said, no, you can't say that. Keep quiet. What does it matter? Whatever they are saying matters not. He says he's black. Let us go and find out among the blacks who is the one that is actually subscribing to this kind of lifestyle that proves that there's purity in that person. So, since they cannot give any alternative, we cannot be bothered. And so, because they are lying, they are misleading the people of the world. That is why they have to go on fighting. Their fighting has been on World War I, World War II. They did not tell us the reason. The reason is not far-fetched. They are pretending to be godly, but they are ungodly. So that is the cause. So whatever is happening in Gaza is because the Europeans, they need more petrol. They need more gas. They need more solid minerals. That is why they went there. So whatever the Palestinians are talking and shouting, of course, they are carrying the false name of the Creator. You see, God is omnipotent, omniscient, omniscient. And they are destroying you, and God is not talking. It means that the God we are using now is a hybrid name of the Creator. Today, I am asking people to call me all over the world, and I am manifesting. Even if all the animals on the ground, if all the stones on the ground, if all the trees are turned into human beings, I'll answer them, because they themselves, they know that it's always the Satguru walking on the planet that is
the object of devotion, the essence of our being, and our inheritance. So whatever went on there is still a game of deceit and hypocrisy that goes on with these people who have manipulated the situation on this earth to the point where we are in a precipice. People don't know what's going to happen there. What about the man who died on the road yesterday? The doctor who died? The mama who was going to the shop and was hacked down by an assailant, and so on and so on. So, the British Prime Minister, yes, went so far, the ex, yes, Prime Minister Sukan. Yes, we welcome him, but he portrayed himself as a racist. Why should Nigerians going to UK be carried again to Rwanda for research? Yes, why? Why? When he himself is from India, settled in UK, and whatever he has made up is not enough. Like our father would say, how will it profit a man to gain the whole world but lose his life? And so when the complaints were much, I came out to say, well, British people don't vote for Suka. I sent my press release to everywhere. Some people were asking, but you are not a British. We are all British. We built Britain together. We built America together. We built the whole of Europe together. My great-grandfathers, they were more. But today, nobody can put us aside. That is why Maharaj Ji has manifested in the original body to end the feud between blacks and whites as to who and what is the creator. So today, Sukan is gone. I'm very glad that the new Prime Minister of Britain came out and said that Rwanda policy is dead and buried. Congratulations, Mr. Prime Minister. Yes, please take steps to make sure that you bridge the gap between the blacks and whites, so that together we will live in peace, in love and harmony. All right, thank you so much, Father Satguru Maharaj Ji, for the time giving us this evening to have one or two interactive with you. We appreciate you, sir. Inú wa dùn wípé bá ṣe ń pè yín ilẹ̀ ń jẹ́ wa, wò wípé ọmọ kékeré ni wá. Àtúlérò wípé bí a tó bá tún di lọ́la, tá a bá tún rí àwọn ìròyìn, àwọn ọ̀rọ̀ tó jẹyọ, bá a bá pè ẹ jẹ wa. Kí á ní iṣẹ́ tí mo wá ṣe nù. Ẹ ṣeun gan. Ètò ẹ ṣe àdúgbò lọ gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa, tí wọ́n ti àtẹ̀jíṣẹ́, gbogbo wọn ló ń kí wa wípé a kú iṣẹ́ gbogbo yín pátá la kí. Àdẹ̀dúpẹ́ lọ gbogbo àwọn tí a jọ wà ní stúdíò ń bí náà ní ìrọ̀lẹ́ ti tòní. Tó bá di lọ́la, ẹ pàdé wa láàárọ̀ ọ̀la, tó wà fi di bí aago 9 lórí ìkànnì péèjì tẹ́ tí ń wò wá Satguru Maharaj Ji. A mú àwọn kókó inú ìwé ìròyìn díẹ̀díẹ̀ wá lọ́wọ́ àárọ̀ ọ̀la. A fi yẹn sí létí kó tó di pé ètò tó bá tún kàn á tún wá sí etí ìgbọ̀yìn àti ojú ìwòran yìí. Lẹ́ẹ̀kan sí ẹ ṣeun gan bàbá wa Satguru Maharaj Ji. Ambassador Fúnmi Adénúgà lórúkọ ti tèmi. Títí di ojúmọ́ ọ̀la ọ̀hún, ire ayọ̀ ní fi wálẹ̀. Ẹ jẹ́ àṣejẹ́jẹ́ o. Gbogbo àwọn tá a fẹ́ ṣe ìwọ́de, ẹ rántí o ọ̀rọ̀ tí bàbá Satguru Maharaj Ji sọ. Wọ́n pa iná, bí iná bá ń jó omi la fẹ́ pa. Wọ́n ní àìmọ́ṣẹ́kọ̀ ọmọ ogun ló mú láti torí bọ̀mí gbóná. Bí wọ́n bá sì rán èèyàn níṣẹ́ ẹrú, kéèyàn fi tọmọ jẹ. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìwà ọmọlúwàbí. Ní kéèyàn má ṣe wọ́de, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìwà ọmọlúwàbí ó wà ńbẹ̀. Ẹ fẹ́ lọ ṣe ìwọ́de, ẹ mú gidá ní, ẹ ti pógùn, ẹ mú ọ̀bẹ dání, ẹ mú àdá dání, pé fẹ́ ṣe ìwọ́de, ẹ̀yin gan ti wá ìjà àwọn ológun fún ara yín. Ṣùgbọ́n bí ẹ bá fẹ́ lọ, tó bá jẹ́ ìwé tẹ́ ẹ mú dání rè tẹ́ ẹ kọ èròǹgbà yín sínú ẹ̀, wọ́n ti mọ ohun tẹ́ ẹ ń béèrè, ìjọba ó jẹ wá, wọ́n ó sì dá wa lóhùn. Yóò dá kò ní bàjẹ́. Lẹ́ẹ̀kan sí, ire ayé kò ní fi wálẹ̀. Ẹ ṣeun gan ni o.